Edoya wadamo Edoya wadamo wabedene wabokia o wabowe wabavan wabota ihe o ma o ewi na na lebomure na te internet no die wi ya fe wewele unwo tagbon ya a wa fun esin o o ma re de fio ime ibi gogo ye de fio ye akumu salobo wa bokia o to ni ere tí ó sa tv ọbọgìàn andra mọtò ọbọgìàn ọsàgìdùwà ọbọgìàn yánnìkẹwò wàtíyànrẹ o wàlà wà mú okùn wàtíyànnìkẹ yàrá o akabìyàn màdàgbà nàyàwó nánà ọdẹfìọnà o àkúyọ wàgàrí erùn gíṣà náà sùn wọn o lọ́nyà máa sàdóbọ̀ àwọn wẹ́sì ẹ̀dẹ̀ náà rí ẹni mà wẹ́sì kú mà wọ́rẹ́ dùn lọ́rẹ́ dìgbè wọn. I don't do balance or the tinima. Madagua, the young nana, I get Yaginao, I get Yako. You have some pretty married. Jesus Christian and Yama is Fabulo, Abuka. Anyone row, why, to Tawa, Wabuka, at Yabuda, Chebu by Bo, Rahamia, where Maswano, which I got do. Magagia, oh, yet man. Good. Ever now, you're ready there. Near do not man. Well, there, Gunga. My you in my carry here. Carry a day. I'm the bill. We had it in Wabuka. Wamebea. Your ball. Your ball. Near do your ball. Ye na magbon yi. Ye na magbon yi. Eni na yobo na. Oye baby na matafo. Oye bi na tagege. Iyobo. Iyobo bun ogbon. Abemi o salubo abi oge era, ami oge iye, ami oge egbe, ami oge ebo. Iyobo. Ebi na una wa no wa make down muso ono iyobo. Ebi ke bi na wu wọ́n wé náà ló rí ẹtí ní wọn náà yàwẹ́ wọ́n náà gbé ọdẹ màmá ó lè yọ bọ̀ iye ní màá gbọ́n yìí o wáyé kì í iye ní náà kàbọ̀ gbá ọkútọ́ o ọ̀kíá o góyí ọ̀kíá o héhé góyí ọ̀kíá o héhé góyí gọ́ọ̀. Anyone know why he already all to Tawa, Wabokia, my guy, you very, no pogiha, my yo boy, well back, no pogiha, my yo boy, guy, EGOBOCA, Yobosa, there, Yobo, Osa. Ayi Boba, I de Baven. Yeah, we and the Baven. Fabelo, or wait to Bogiha, no Bogiha. Or Barrow, or the Baven, or Bear. A chosa, or wait to Bogin. You begin and away, you bear, Osa. You bear. I actually go on and I take my radio. Yobo Osa. There Yobe Osa. Yobo Osa. Yobosa. There my yoboy. Tunes are with my yoboy. Adra Mato, Yobino. Yobo Osa. Yobo Osa. Yobe Osa. Okay. If you were do, Yobino. Yobo Osa. Yobe Osa. Humphrey Brosa, Oghe. Osagoduwa, Oghe. Obokia o. Abeti Manika o. Watiyan o. Anyone know why Igbe? Hey, young Igbe. O ti taba wa be wa o wa wese. Wabokia ni wa ndo wa. Whatever bagbe. Ma buyo. You know, Yobosa.
Yobo Sanoku Busalubuari. When you do, away do. Iyana one, it didn't do. Iyana one, oh, we may tell me, Idina, Yona one, ye nagmaji, Kabozia, oh, yo, Iyana one. The shows bow a book. Oh, Iyana one, like Yaka. Emi asunu, Ubanso, I ain't Kedonki Dere. I ain't been away. I will Ubanso about the fjord. Kivakba, Mude Nusununi, and when I do ya, and when no like the other do I, and when I away, you'll be a dobby. And when I away, you'll be a dobby other a young one, no sooner, a may young one. Young one. Who? But no, there are get away anywhere. A book with a pebble. Okay, I'll go your walk, go ye back, go ye ha, go ye na, go ye sir, go. You're not one. Either be the ye damn. You're not one. It may your boy, ha, if I may your boy, if I, when you are tired, oh, yeah, defio. Why go? Look at Roy, look what you have. Ye, or now. Sorry, ye, or now one. Ye, or ni we are ni, ye, or now one. Beggar, not better, ye, or now one. Look what you have. Where you're not your boy, look what you have. Ye, oni o ni we ani iye ono na wa iye ono na wa oni obe gba o oni gbe wa iye ono na ye na ya wa ya me wa wa be gbori o zewo ri me e va gba yo na wa aye va ka odere and amato ogbe on free no sa ogbe etio sa ogbe fabolo ogbe osaze ogbe efewedo ogbe sajodu wa ogbe eso zigbo ogbe na ya gbe no gbona ogbe no gbona we gbe iye ona wa iye ono na wa ko we ni do yaba Pabukian o Izako Okpeni Izako Izako okay ye nagbon yi the way your bible ba ye me na kai Izako awe mi ayi ya we mi na awe mi ni ugbanso e awa lo yafo ogwafo ugbanso age ro afo awe ti ogba yin wo awe ari yin emi na de bie oni o ta zo de mi ni ko e ri ono oni emi na zeko Izeko ye nagbon ye jan o yo Where's yo? Okay, I'll go your wo. Okay, I'll go ye va. Okay, I'll go ye ha. Okay, I'll go ye ne. Okay, I'll go ye sa. Okay, I'll go ha. Go ha. Go. Anyone is over. Then why you boy you? The mayor boy. Oh, no again. Right? Is it Eko? Izeko. I answer you an answer. One Izeko. What Zeko? The Nazeko. Izay. Oni. Izay.
That's talk back on that this so called Izeko. Izeko. Dege ayi boba mi. Ayi boba mi. Binosa gbe. Andra mato we do ka o Izeko. We do ka di Izeko. Izeko. The new Zeko. It's not Zeko. Izeko. Not Zeko. So Zibo ugbe. Ha! Cool. Everywhere do ugbe. Etiosa. Nupogi ha. Izeko. Izeko dikin. Izeko. Na hunata. Nupogi ha na ye. Ubege. Fabelo one. Maka utone. Izeko. The Nazeko. Izeko. Izopaniko. Isoni ya Izeko. Usageduwa. Ude yobe no. Demudia usaze yobe no. Wahwa. Izeko. Izeko. Nazeko. Adege. Fubodi viedu. Yama odede. Kupagaro. Naga che Izeko. Webu welu kwebu. Amede o. Izabizwa. Okole. Okpeni no. Izabizwa. Izabizwa. Oko Izabizwa. Báyìí yá ká. Eri ya bagbọn ta ze. Eri ọ̀nà. Àádé agbọ̀n. Àádánzẹ́ fè. Àádánzẹ́ umami. Kanazo ni ọdọdọ Izwa. Baba ne kwa no he na wo yen zebu do ni. Wo yen zebu do. De wo ye boy wo. Okay o goye ba he okay o goye ha goye na goye o. Go. De wo ye boy wo ni wa ni ro wa. De wo ye boy wo. Me boy na dupugi ha. Easy easy uwa Izwa. Ede na de me gbe ko. Izwa. Aye baba mi. Ofi wedo gbe. Fabolo gbe. Etiosa gbe. Sajoduwa ugbe, Adamato ugbe, Osaze ugbe, Igbinosa ugbe, Esozigbo ugbe. Obodi yedo. Isagwa Izabizwa. Eri wa ya bezabizwa o, eri ono. Eva kan ike o, eva. Izadame. Ukoben. Izadame. Okpedi no Izadame enira we no kwari hin era no bi yewe ate Izadame emena we do have any egbo obiwe bai yaka ara bi omo beno ya do re baba no kwa na ya heni ona we Izadame Edome o na ya mu wa he na ya digie na ya digie Oghe agbon na Oghe gbe Oghe mu Oghe igo Oghe fe Oghe tome Oghe gbedame Izadame baba ro wo yen zo Edome o agbon na Edome dame o Edome na ya do wa yi na de gbe yi na de ya fe yi Edome iye dagbon ejide wo ya yo gbabo de wo yo boyi oko goye ba goye ha goye ne goye se oho
going, go. Zed man. Baba don't want here. No forget name you Boba. No forget. Easy Edi oni ni eni. Izai domen. Izai domen. Zed man. Oh, aye Boba me. Aye de Baba me. Eso ti gbo gbe. Fabolo gbe. Efewedo ugbae Usagiduwa ugbae Igbilosa ugbae Andamato ugbae Osaze ugbae Wabe wa ibo ba mi Isegwa Apobo ni biedo Yo do Pada ike o He Kadi aga ma no wa na o he Kadi aga ma no wa na Mabolo ọ̀tànú nù màá kàn tọ̀ ẹ̀dọ́ mi o. Ìwà yẹ iye hàn àwa gbọ̀n yìí. Ìwà yẹ ẹ̀dọ́ wà tí ẹ̀ yára òkó rẹ̀. Ìwà yẹ. Ìwà yẹ. Iye hàn àwa gbọ̀n yóò. Iye hàn àwa gbọ̀n yóò. Ìwé yẹ yóò wá gbà wọ́ iye hàn náà. Èso gba oṣù pẹ́ náà ìgbà sẹ́ka ẹ̀wọ̀n tàwa lọ. Ìwà yẹ báyọ̀ náà kà. Wọ́n ẹ̀rẹ̀ dó àbíẹ́ ọdún ọ̀mí wò. Ọmọ náà wà níbi ìwò. Ẹ̀wọ̀n náà ọ̀mí ìwò ni ẹ̀rẹ̀ bíẹ́ ọdún ẹ̀yẹ. Inú wa nà dẹ̀ yẹn yà nílùú wẹ̀ sábàdàn jí àwọn yàn bẹ sọ lórí yàn bẹ bíẹ́. Yàn bíẹ́ ní sọ̀kún òbí yàn bẹ bíẹ́ ọdún ẹ̀yẹ. Yàn wọ́n yàn wà o. Yàn wọ́ ni yàn wà gbà lọ́nà ayé àkà. Ẹ̀yẹ yàn gbà lè jẹ. Yàn wọ́ àjẹ́ o. Wọ́ àyẹ̀ wọ́. Yàn wọ́ àyẹ̀ yàn gbà lè jẹ o. Ọ̀kẹ́ àwọn ògóyè wo? Ọ̀kẹ́ àwọn ògóyè bá. Ọ̀kẹ́ àwọn ògóyè ha. Ọ̀kẹ́ àwọn ògóyè náà. Ọ̀kẹ́ àwọn ògóyè sẹ́. Ọ̀nà apá ìkẹ́. Ọ̀kẹ́ àwọn ògóyè ha. Goyi. Goyi. Okay, go. But if you bonu ge yo e na una, ba miamia. But if you bonu ge yo we buy. Il meze o, ni wan ro wa ye o. Ni ko ge ha. E menze, ni ko ge ha no keke. Go. We who are AGL. We who are AGL. Yeah. Yeah. Hey. Yeah. Maka tell na dedio. Na me yi evana. Oya skrebe ne do yagun. Ina do yagun. Te yi but ye ma we ni ejowan owe. E wa yen we o ye be no di ade he yen. Iwa ye. Iwa ye. Iwa ye. Ye be o iwa. Wari me igari. Igwa lo. Iwa. Hona.
o de soto kama de soto magba yi wi wu a wa okoven no ka ri ma de gba yi wa ye abaye ni ka pupo geva iwa o ma egwu alo o bana be nugbogi a iwa nugbogi a otewe iye egele gwu alo ṣùgbọ́n ọmọ ebe tí ayé wà iwa awa ayin wa iwa sokun ori deko iwa okoven nupogi se yero iwa ye nupogi ha iwa ayi bo ba ni esozigbo ogbe babolo ogbe amato ogbe sagioduwa ogbe efewedo ọ̀rọ̀ nupogi na nupogi ha no saze owo nupogi na iwa ye iwe de baba ne kwa ya gwa iwa de no ma igbinosa ogbe babere edonu wedo apobo ni viedo ishegwa Ivani mata se na ndano de awete ihan we no deke ihion we no deke ode ba na wo ed nde wa ama de tun ya fe ni re so zigbo fabolo ndra mato usageduwa fiwedo usaze igbinosa otima osunde mare na no magiti mare na I will know why Mariana wa we ado wa kami manam ya o fabalo we la ye oven sei ka oven sei oven no roduku na sa gbadi de gbe o se na legmin na emo mari o gare eto oge oven o se na legmin na no mudia no yo oven sei oye na tile oven ya sei ya wa yiki ayama aya we na dere o dere oven sei mata no o dere gia emi la logo wa ege no bo aya gba ege no adowe ige odowe ige aya ka we ina do agbe ja we on again we gbe ni ebi nu no su ebi ni no agbe ni oni ebi no dowe ige odowe iku na gbe na ya gbe pupe agbe ya na ya pobo no oni no dowe ige oya bo wa be awo ni wa ni ro wa ehin no to wa wese wa mi na wo nu wa o wa yire wa me o wa yire wa ya ri pin bodo ge yo wa me o ege ya no abeti na mari na wa ti oge na gian o asho wa te gian aka mi ago re ri gbere na ya ko ibi o ga me o ja agu salobua o sa bo de mama ya o mo fi ngu ma ya o ama ya ke na eri ebe wa mu tagmo ama ya ke na eri ebe do ibi do wada ho o ja mu ya ti ari o wa na kere owe baba ye ewo na bi ma ye kuri ma ye ko via yokutelu yo te san no na ya dollar yi na ya si bi ewo na dollar wo ma yi are mi ami wa when very anya bo ewo ogi ma no ma to bi ma dollar yi
Carioba o Kenigio, Kesosio, Agade Baokio, Chubok Bere. Ọba ẹwà ìnọrẹdọ ìtọpọ wẹkẹtẹ ẹrí ẹgà máa ń ẹgà máa ń yọpọ ẹwọn tó gé ọba yìí ló bọ ẹfọ ọba àtọpọ ìṣe ọyàwó afẹkọ ìṣe ọyàwó ọkàn òwúẹ òbàbàdó àwùyẹdó òtẹnyàfẹdó ìṣe ọbàbà ẹ o